èmi ò lè sọ ìgbà tí àwọn ètò Tinubu yóò bẹ̀rẹ̀ sí so èso rere o. Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú APC ló sọ bẹ́ẹ̀. Alukoro fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lórílẹ̀‐èdè yìí Felix Morka ti sọ lọ́jọ́ Thursday tó kọjá pé òun kò lè sọ ní pàtó ìgbà tí àwọn onírúurú ètò tíjọba ààrẹ Bọ́lá Tinubu gbé kalẹ̀ báyìí yóò bẹ̀rẹ̀ sí so èso rere. Nígbà tó ń dáhùn ìbéèrè àwọn oníròyìn nílùú Àbújá ló ti ṣàlàyé pé kò sẹ́ni tó lè sọ àsìkò tí ọmọ tó bá ń rákòrò máa rìn, ó sì ní ó ní ṣe pẹ̀lú ọwọ́ ìyá rẹ̀. Ó ní ọmọdé mìíràn lè tètè rìn, bẹ́ẹ̀ ni ó lè pẹ́ kí ọmọ mìíràn tó rìn. Nítorí náà ṣe ló yẹ kí àwọn èèyàn gbóríyìn fún ọmọ tó bá ń rákòrò kó bàa lè tètè rìn. Morka sọ síwájú pé ṣé làwọn ààrẹ tí wọ́n ti wà ṣáájú Tinubu sún ọjọ́ wàhálà síwájú pẹ̀lú bí wọ́n ṣe kùnà láti dá owó tíjọba ń san lórí epo bẹntiróòlù dúró. Ṣùgbọ́n Tinubu gbé ìgbésẹ̀ akin náà fún ìgbáyégbádùn gbogbo ọmọ orílẹ̀-èdè yìí. Lórí wàhálà ètò ààbò, ó ní kì í ṣe àsìkò Tinubu ló bẹ̀rẹ̀, ó ti jẹ́ ìpèníjà láti nǹkan bí 20 ọdún sẹ́yìn. Ìrètí sì wà pé ìṣẹ́gun yóò wà lórí rẹ̀ láìpẹ́.